Iyanu. Iyanu. Baba. Oya jókòó dáadáa. Báwo ni? Dada ni. Oya wòkè. Báwo ni? Dada ni. Ó dà bẹ́ẹ̀. Oya sọ fún mi fẹ́ sáré béèrè ìbéèrè ráńpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣó ti gbọ́? Oya jókòó dáadáa, jókòó dáadáa. Jókòó sórí àga ẹ̀. Jókòó sórí àga ẹ̀, má ṣubú. Oya jókòó sórí àga ẹ̀. Oya wò bí. Jókòó dáadáa. Mo fẹ́ béèrè ìbéèrè ráńpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣó ti gbọ́? Tibo. Wò bí báyìí, wò bí báyìí. Kí ni cat ní Yorùbá? Cat. Olóńgbò. Ológbò. Olóńgbò. Bẹ́ẹ̀ ni ó gbà ológbò. Olóńgbò. Bẹ́ẹ̀ ni. Kí ni dog ní Yorùbá? Ajá. Ajá. Dog kí ló pè é? Ajá. Ajá ó gbà. Kí ni lion ní Yorùbá? Kìwó. Kí ló sọ? Kìwó. Kìnìún ó gbà. Ó yá jókòó dáadáa, jókòó dáadáa. Kìnìún ni lion ní Yorùbá. Ó yá jókòó sórí àga ẹ̀. Jókòó sórí àga ẹ̀. Kí ni chicken ní Yorùbá? Adìyẹ. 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 Ó dẹ̀ lè pè ní ẹdìyẹ. Adìyẹ. Ó yá lọ jókòó sórí àga ẹ̀, má ṣubú. Lọ jókòó sórí àga ẹ̀. Ó ṣe o. Kí ni goat ní Yorùbá? Ewúrẹ́. Ewúrẹ́ kí ló pè é? Kí ni goat ní Yorùbá? Ewúrẹ́. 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 Ó yá jókòó kó wo bí. Jókòó. Ó yá jókòó. Ojú. Dede. Ewúrẹ́ ló pè. Kí ni? Ewúrẹ́. Bẹ́ẹ̀ ni. Ó yá jókòó. Kí ni cow ní Yorùbá? Màálù. Kí ló pè é? Màálù. Kí ni lizard ní Yorùbá? Aláǹgbá. Kí ló pè é? Aláǹgbá ó gbà ó. Kí ni snake ní Yorùbá? Ejò. Kí ló pè é? Ejò. Kí ló pè é? Ejò. Kí ni fish ní Yorùbá? Ẹja. Kí ló pè é? Ẹja. Wòkè. Kí ló pè é? Ẹja. Kí ni mosquito ní Yorùbá? Kí ló pè é? Yànmùyánmú. Ó gbà ó. Ó yá kọ́kọ́ pàtẹ́wọ́ fúnra ẹ̀. Pàtẹ́wọ́ fúnra ẹ̀ náà. Kọ́kọ́ pàtẹ́wọ́. Ó yá bẹ̀rẹ̀. Sún sẹ́yìn. Ó yá bẹ̀rẹ̀ síbẹ̀ yẹn. Ó yá dìde. Káwọ́ ẹ̀ sókè. Ọwọ́ méjèèjì kó sókè. Ó gbà ó tó ṣe dáadáa. Ó yá sún sẹ́yìn kó jó fún wa. Ó yá jó kékeré. Ó yá jó.